olùpọ̀ ọ̀gàn akéwì ẹ̀sìn rọrùn dáráyé ń gbọ́ ìyágbó ìyájú ọkùnrin lọ́rin apèdè mọ́pẹ́tàná mo tún dé àfijọ́ akéwì tó mọ̀jìlẹ̀ ọ̀rọ̀ mo ní mo kì í ṣàdédé kéwì tí ò bá ní bá ó ní bá ní sí ń bá mórí ewì sétè mi ibùdó nàṣàní ni mo wọ̀ lóde orin ewì ọjọ́ òbí ló fẹ́ mọ́ rélulẹ̀ fọ́ kẹ́mukẹ́mu mo ní pàtàkì lọ́jọ́ òbí jẹ́ láyé ọjọ́ aláwuyewuye ni ọjọ́ tá a bí ní sáyé òkèèrè rárá ọjọ́ tó yẹ ká máa fò báyọ̀ ni àrẹ̀mú bá a bá rántí ọjọ́ òbí ẹni ká fi ilé pọntí ká fọ̀nà roka ká dúpẹ́ ká sọpẹ́ ká fagbada dínà tó tọ́ ni kì í ṣe é wọ̀ ọmọ lọ́jọ́ òbí òní o adébáyọ̀ sọ̀ láwọlé mi ń kí mo kí ọ ní méje mẹ́jọ wípé òkú oríire ọjọ́ òbí òní o àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe nínú owó nínú ọlá àìkú baálẹ̀ ọ̀rọ̀ ni kó máa bọ́ gbé jọ̀ọ́ bá mi sàmì ẹ̀ adébáyọ̀ o ìsọ̀lá o ọmọ àlùkò o ṣébí wọlé mi ń ké sí mi ò pè ọ́ fúkú o mi ò pè ọ́ fárùn rárá o ọjọ́ bí rẹ tó bọ́ láyé ni mo kú ṣe ń pariwo o wà ní kágógó sọdún ọ̀hún láyé jọ̀ọ́ bá mi sàmì ẹ̀. adébáyọ̀ sọ̀lá o happy birthday to you many happy returns of your day long life and prosperity kó o pẹ́ láyé ìgbà ọdún kan ló máa jẹ́ lọ́lá wá ìlú lókè. adébáyọ̀ sọ̀lá òòrùn báyọ̀ bí sọ pé o kó o dúpẹ́ gbé òkun ni ọ̀pọ̀ ló fẹ́ sọjọ́ bí tí mo dúró rọ́jọ́ mo bọ́ dúpẹ́ fọ́ba làwúrà. adébáyọ̀ sọ̀lá ó ṣe rántí ọjọ́ bí òní tó tún fọjọ́ òní rántí ọjọ́ ìdàpọ̀ mímọ́ láàrin lọ́kọ-láya ọjọ́ táyà mojú ọkọ tọkọ mojú aya tá à ń pè ní wedding anniversary happy wedding anniversary o jàre adébáyọ̀ sọ̀lá ẹni ọlá adébáyọ̀ o aya rẹ̀ níwájú ọkọ ẹ kú oríire àyájọ́ ìgbéyàwó òní ẹ ò ní rántí ọjọ́ òní kẹ́ ẹ kú sẹ́kún ìgbéyàwó yóò ní túká ìjìnlẹ̀ fẹ́ tí ń bẹ láàrin lọ́kọ-láya kò ní tó wọn àwátì mọ́mí kẹ́mi ló rán mi wá o ó lè sọdún ọdún yìí ná ó lè ṣe tẹ̀mí ó ní òní fọjọ́ òní dágbére fáyé o òní wáyé asán òní kábùkù. adébáyọ̀ sọ̀lá mo ní okùn oníkùn títí kó mọ̀ níbi ó ti kùn wá jẹ́ ń sáré kì ọ́ lọlé bàbá rẹ̀ tí wọ́n ti gbé bí ọlọ́mọ. ìsọ̀lá ìwọ lọmọ ọlọ́yẹ̀ mọ́yìn ìdí àlòkò ọmọ asọyẹ tẹ́kọ́ sóoru ọyẹ́ yìí para àgbẹ̀tì ẹni àbílọ́yẹ lọ́yẹ́ ń pa ìjì mi lèje ẹyọ mi lẹ́fà màkùn mi lẹ́rìndínlógún onílé ọyẹ́ ẹ̀kọ́ gbogbo fẹ́lẹ́mi ẹlẹ́mi ń kawó olóbì ń sọ olóbì mọ̀ sọ̀mọ́ ibi owó ti wá lówó ń lọ òkè kan ń bẹ nílé ìgbẹ́tì nílé ọmọ ọlọ́yẹ́ ṣebí ìyá mọ̀ kó ló lórí gbogbo wọn. ìsọ̀lá ìlẹ̀ ọmọ ẹkùn tí ń mí torítorí ìsọ̀lá ọmọ ẹkùn tí ń mí tìrùtìrù ìlẹ̀ ọmọ olókè mẹ́rìndínlógún mẹ́rin àdúróbọ mẹ́rin àbẹ̀rẹ̀bọ mẹ́rin àkúnlẹ̀bọ mẹ́rin tó kù ní bàbá yín fi ń sọlá ẹ̀yin lọ́mọ àgà tó rédíò lọ́nà tí ó sá ìsọ̀lá ìwọ lọ́mọ ẹkùn kínní ìsọ̀lá ìwọ lọ́mọ ẹkùn kejì ìsọ̀lá ìwọ lọ́mọ ẹkùn kẹta ìsọ̀lá ìwọ lọ́mọ ẹkùn kẹrin ìwọ lọ́mọ ẹkùn ogun olè kan ṣoṣo àlògbó ọmọ ẹkùn mẹ́kànlélógún ọlọ́yẹ ọmọ ẹkùn tí ń torí jẹran nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ. adébáyọ̀ sọ̀lá ọ̀yá máa ń jayé bí orí bá rán ọ lọ ẹ̀gàn ò lè ní kóyin mọ́dún láyé adániwáyé ló lórí ẹwà fákùkọ bó nínú bá ń bínú lórí asán ni èèyàn kan ló ní kẹ́hẹ́lẹ́ mọ̀lẹ́ wà lórí igi tí kó wá bá ti gbìn ní òwú. adébáyọ̀ sọ̀lá ọmọ ọlọ́jọ́ bí òní ó yá máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ikú òní filé rẹ̀ ṣe bùgbé àrùn òní filé rẹ̀ ṣe bí àpérò láyé òní báwọn kú ní rèwerèwe ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgàn òní yàgàn ohun rere jọ̀ ọ́ bá mi sàmì ẹ̀ iwájú lolúbẹ̀ ń sọ òkè lòjò tí rọ̀ wá lókè lókè ló mọ lọ wọ́rọ̀ fanáwó màkánà àdíyá òní wọlé láéláé jọ̀ ọ́ bá mi gbé tó àmì mi arìnrìnlọ́nà àbèrè tí wọ́n bá wá bí yín pé ta ló kọrin ewì lẹ́ẹ̀kan
ẹ bá ń wí fún wọn wípé muhammadu nala lèmi ń jẹ́ àrẹ̀mú olùpọ̀ ọ̀gàn èmi lọ́mọ olùpọ̀ àléèlú ọmọ mo lé tètè mo mú jọba mo falala jóye ní mọ̀jẹ̀ ẹni bá sórí mi pẹ̀lẹ́ alówó abímọ aṣòwò ajèrè abóde pàdé owó abáwọn náà ọmọ abáwọn jẹ ayé wọn àtòrò gẹ́gẹ́ bómi àfòwúrọ̀ pọn ìpàdé wa láyọ̀ láyọ̀.